bàbá ọmọdé wọn gbà èmi kí n tó máa lọ. Ire mi ò papọ̀ jù ire mi ò kéré wọ́n rí lẹ́yìn wọn lọ. Ire lórí orí mi àfire. Ìyá mi o ẹkún kí tẹ́tẹ́ tẹ́lẹ̀ nílé ayé ẹ mọ̀mọ́ kú kí tẹ́tẹ́ gẹ̀mí o ẹkún ọmọ tẹ̀sí rómi bí aṣọ. Ire lórí orí mi àfire. Ẹ yàgò lọ́nà ẹ̀bìlà o ẹ̀bìlà lọ́nà ẹ yàgò. Ẹ bá jẹ́ rí bí kọ́ ẹ bá jẹ́ rí bí gbà o ẹ bọ̀ jẹ́ òye bàbá mi o. Ìyá mi o ewé mẹ́ta lẹ̀ bá bá jẹ́ lọ́jọ́ òní ẹ bá bá jẹ́ pẹ́pẹ́pẹ́ ẹ bá bá jẹ́ ti tẹ̀tẹ̀tẹ̀ lójú iná ẹ bá bá jẹ́ lọ́ọ̀lù yèrè o. Kọ́mọ ọmọ yìí lọ mi lápálábọ̀. Ire kẹ́mi má tètè kú o. Ire kọ́kọ́ má tètè kú o. Ire kọ́kọ́ má tètè kú o. Ire kí n má kùnrin àbí o. Ire kí n má kùnrin àbí o. Ire lórí orí mi àbíre. Òpó ọmọ mi o tí mo fẹ́ ṣùgbọ́n Òṣogbo. Àní bẹ́ẹ̀ni mi mo rẹ̀ wo yè lọ́ba àgùn. Torí bọ́lí tí ó lọ yè kì í bá. Èmi mọ̀ bọ́lí lọ́dọ̀ lọ yè pẹ́tọ́lá. Ire lórí orí mi àbíre. Ìyá mi o. Ìwọ lọmọ ní tirẹ̀ ọ̀pọ̀rọ̀. Ọmọ tí ó kù sẹ́rẹ̀ lọ́rùn. Nínú láwọn bàbá rẹ̀ o. Ìwọ lọmọ mẹ́wàá lé mẹ́wàá lóko. Ìyá mi o. Ìwọ lọmọ pẹ̀kọ̀ má kò ní ìrìn jẹ. Ọmọ àtìwìn lórí ẹrú. Bẹ́rù máa kọ ara mi. Ìyá mi o. Ọmọ ogun lágbógun ọmọ òwòye ṣẹṣẹ nígà. Ẹ̀yin lọmọ ogun tó nílà lẹ́nu tí tẹnu gbẹ́bọ. Ọ̀bàgẹ̀rẹ̀ yẹ ó dùn fún. Ọmọ bá orígun wa ògùdọ̀ ṣẹ̀kọ̀ bá òrákàlà ògùdọ̀ ìṣòro. Olówó orí mi ẹni fún ni lọ́mọ náà lù pa. Ire lórí orí mi àbíre. Àjọ ìjọlé o ilé ìyá òjò lé ọkọ. Àjọ ìjọlé o àjọ ìjọlé o ilé ìyá òjò lé ọkọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bo lójú yẹn ẹ máa bá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí. Ẹ máa ní ọmọ mi ṣe rere tí a dá.